Óyá ẹ bá ń kọ́ lọ́jọ́ ìbí o, ẹ bá ń kọ́ lọ́jọ́ ìbí o. Àdùnní àgbẹ̀ òkú ọdún o. Ẹ bá ń kọ́ lọ́jọ́ ìbí o. Àní ẹ bá ń kọ́ lọ́jọ́ ìbí o, ẹ bá ń kọ́ lọ́jọ́ ìbí o. Àdùnní àgbẹ̀ òkú ọdún o. Ẹ bá ń kọ́ lọ́jọ́ ìbí o. Àdùnní ó yá gbéra nílẹ̀ kò dìde onílọ̀ ọjọ́ bí rẹ̀. Ọmọ lọ́jọ́ bí o. Àsọdúnmọ́dún àsọsùmọ́sù lágbára Ọlọ́run ọba. Abímbọ́lá òkú ọdún o. Ó yá gbéra nílẹ̀ kò dìde. Abímbọ́lá inú ilé ló bá wà bọ́dé. Ọláyẹmí ọmọ Elédùmarè nípẹ̀rí rẹ̀ olórí Àyìnkẹ́ ló gbé mi wá. Ọmọ síkà ló ní wọ́n pé ọ bí ológun ẹ̀rọ. Ó yá mọ́ jẹ́ mi nígbẹ́ èjègbẹ̀tọ̀ bí mo ti fẹ́ máa rí lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ. Òkú ọdún òkú yèdùn. Àdùnní bó ti wá hù kó pẹ́ láyé tó ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run ọba. Igbá alẹ́ rẹ̀ ò ní fọ́. Àwọn olé rẹ̀ ò sì ní fàyà. Ó wá ní rí òun gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ayé ò ní bínú ẹ lágbára Ọlọ́run ọba. Gbogbo ohun tó bá ti dáwọ́lé a máa yọrí sí rere ní Àdùnní adé o. Lẹ́ Àdùnní àgbẹ̀ ọmọ òye níyì. Ọmọ adé tún jẹ́ o. Ó yá gbéra nílẹ̀ kò dìde onílọ̀ ọjọ́ bí rẹ̀. Olórí Àyìnkẹ́ ló ní kí n ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ kí n bá òrè lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ Esie ẹ sá nílé o. Lẹ́ ọmọ Esie eléré àjọbọ. Ọmọ Esie ọ̀wọ́n. Ọmọ eléré àjọbọ. Ọmọ olódi. Ọmọ rẹ̀ ló tù. Ọjọ́ tí ràn bàbá yín. Ọjọ́ tí ràn bàbá yín o. Ọjọ́ tí ràn bàbá yín kúrò lálejò lọ́jọ́ sí. Wọ́n rìn títí òun ọ̀rọ̀ mi. Ibi tí wọ́n ti rèsì ti ń gégé sílẹ̀. Níbẹ̀ ni wọ́n ti rán mi lọ́jọ́ tí ò ní wọ́n fi pèbẹ̀ lẹ́sí ilé. Nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Omi ẹ̀kejì táwọn bàbá yín rí òun ló dúdú bí omi aró. Béèyàn bẹ̀rẹ̀ kò sé bù wẹ́. Béèyàn bẹ̀rẹ̀ kò sé bù mu. Béèyàn bẹ̀rẹ̀ kò sé bù fọ́jú. Nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Esie ọmọ eléré àjọbọ. Òkú ọdún òkú yèdùn. Àtẹ̀yí sàmọ́dún ọdún ayọ̀ lọ tí máa ṣe kọ́díjẹ́ ògbó kọ́díjẹ́ òótọ́. Àdùnní àgbẹ̀ o. Ọmọ òye níyì. Aya wọn ní Ìjẹ̀bú Ilé. Àyàkúnlé Iwatuje. Àtẹ̀yí sàmọ́dún ọdún ayọ̀ lọ sí mọ́ sí aya rere lọ́ọ̀dẹ ọkọ. Mama Ìfẹ́ Olúwa. Mama Ọlámilẹ́kan. Mama Peter John. Àtẹ̀yí sàmọ́dún ọdún ayọ̀ lọ sí mọ́ sí. Ìjẹ̀bú sani láwọn ọkọ rẹ̀. Aya rere lọ́ọ̀dẹ ọkọ. Aya Iwatuje. Ó yá ṣé kí n máa bọ̀ olókè bẹ̀rùn ni nínú láwọn ọkọ rẹ̀ gangan. Ọmọ onímùsí àjínà. Ọmọ onímùsí anádòrú pérégedé. Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Ọmọ bíbí rẹ̀ ò ṣe fowó ra o. Ọmọ àṣàlẹ̀ jẹ̀jẹ̀. Àṣàlẹ̀ jẹ̀jẹ̀. Àṣàlẹ̀ jẹ̀jẹ̀. Bí ẹni tó rọ́bìnrin rí. Ọmọ àwúrẹ̀ fàṣẹbanú. Ọmọ olówó joyè méjì pọ̀. Ọmọ olówó sílẹ̀ ìsàlẹ̀. Sani wọ́n kó kí láwọn bàbá tó bí ọlọ́mọ ní Ìjẹ̀bú Ilé o. Èbí kékeré Ìjẹ̀bú owó. Àgbà Ìjẹ̀bú owó. Dúdú Ìjẹ̀bú owó. Ńlá ọmọ fìdí pọ̀ tẹ ọmọ fìdí pọ̀ tẹ mọ́lẹ̀ ọmọ aládìẹ ògbógbó mọ́gá tí ń fẹ̀yìn ẹyẹ bí awó. Kẹ̀ngbín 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 kẹ̀ngbín. Ọmọ dúró máa jẹ́ ọmọ dúró mo tún pẹ̀dí yẹ̀jẹ̀ ọmọ oúnjẹ ni ọ̀yọ̀yọ̀ ń yọ o. Aya rere lọ́ọ̀dẹ ọkọ òkú ọdún òkú yèdùn. Olórí Àyìnkẹ́ ló ní kí n pé happy birthday to you o. Bí wọ́n bá níta ní kọrin ewì látẹ̀kan. Ọláyẹ